mo fe mu mi ni baba o mi ko leleyi eje mo fe mu mi ni eje leleyi eje bi ti bawo o mi ni koda otutu o se gbe mu ye wo so ti ri fo mi ni ma se le wo fun re le mu maro pe ala lo la ala ko ikilo ni ko si fura nitori pasa ofura pasa jana aja ofura ajaji fura o fura ti an ba pe meji elugba ti an ba mu wowo pebi ti yi se won ni an mu wowo pebi oku won ni won ma gbe jade nbe emi ni mo so be fun ti o ba bile fun mi ti o ba bile fun mi ori ori to ji ori enu ele mi ejo wa ah kilo de ye ye o ti jere eji aye ni koda abi papa eji aye do na o se wa je aye ko to la ye o feran iṣẹ́ ńlá kan bẹ̀rẹ̀ ló ṣe fún ọ ní tí mo fi ń jẹ́ àmọ́dé má já tó fún àsìkò ọgbà. Orí tí ó jọba inú agogo dẹni ti wá. Bẹ́ẹ̀ ni ọrùn tí ó lè dìgbàrà ìlẹ̀kẹ̀ inú agogo dẹ báyìí ló ti wá. Àtọ̀rí tí ó jọba àtọ̀rùn tí ó lè dìgbà ìlẹ̀kẹ̀ ìkankan ò sí lára ọ̀rẹ́ rẹ̀.